torí gbogbo tó ń jẹ́ mi láyà tó ṣẹ̀rù bá mi lọ́kàn. ẹ jẹ́ pé ẹ kú ilé ní gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ bá tuntun láǹfààní àti máa gbọ́ wa. tí wọ́n rò pé kò lè ṣe mọ́. ẹ kú ijọ́ méjì kú ijọ́ mẹ́ta ẹ̀. wọ́n ti já sọ pé ọlọ́run ló ní ọpẹ́ àti ohun gbogbo náà lẹ́nu jogbo kábíyọ́ kò sí ọlọ́run ọba mi tó lo ohun gbogbo náà ní inú ohun gbogbo. ògo ní fún mẹ́ta lọ́gbọ̀n ó ti. àkànṣe ètò náà lèyí láti iléeṣẹ́ Health Concern Global Consult. gbogbo tó ń já mi láyà. bí ẹ̀dá ṣe lè fi ìlera rẹ̀ ṣe ọrọ̀ bí ẹ̀dá ṣe lè fi ìlera rẹ̀ ṣe ọrọ̀ ní iléeṣẹ́ Health Concern Global Consult wà fún. èmi àti ẹ ti ń gbọ́ káàkiri àti mọ̀ bó ṣe ń lọ. ìlú wa jẹ́ ká ṣe àkànṣe ètò yìí kí èmi àti ẹ kí á lè bá ní àlàyé kúnkún nípa ẹ̀ náà dáadáa. ẹni irú àlàyé wo tó ni ìtẹ́ ti gbọ́ náà tó rárá o àlàyé kó lè bá a kún kẹ́ ẹ lè bá a mọ̀ bó ṣe ń lọ ni kẹ́ ẹ lè bá a yọ èyí tó jò tọ́ kúrò nínú ọ̀rọ̀ ni. iná ni Health Concern Global Consult wà fún ní ibi tí a ti ń fọ́n tá rẹ̀ pẹ̀lú ohun rere tí ọlọ́run ọba mi fi rán wa ni o. a jẹ́ pé ẹ kú ilé ní gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá ti láǹfààní àti mọ́ gbọ́dọ̀gbọ́. òòjẹ́ kan táyọ̀ mi ò mú dúpẹ́. àdá kì í kú lágbẹ̀dẹ ìrọ́kọ́ kan bẹ́ẹ̀ kò bulẹ̀ tì mànàmáná tó sojú ọ̀run wàrà ọlọ́run ọba mi ni kì í ṣagbára ẹnìkan wọn. mo fẹ́ ká kú bẹ́ẹ̀ ni wọ́n. ẹja máa wọnú ọ̀gbun ètò lọ. àdìgún kìkì ọ̀rọ̀ ló kọ tèmi. ẹ káàsán ẹ káalẹ́ ẹ káàárọ̀ ní gbogbo káàkiri àgbáyé tí ẹ bá ti láǹfààní àti mọ̀ ṣùgbọ́n lọ́wọ́ Ìbàdàn táwa wà yìí ọwọ́ ọ̀sán márọ̀lẹ́ ńlá wa wà yìí títí ń ṣe kíni títí ń lọ sí ọwọ́ alẹ́. àlejò mi ẹ bá ń súnmọ́ kíní ń dáadáa ẹ bá ń súnmọ́ kíní ń dáadáa kí ló kọ yín àti ilé iṣẹ́ tẹ́ ẹ sojú kí wọ́n lè bá a mọ̀ pé Health Concern Global Consult igi òtọ́rì tí gbogbo èèyàn gbọ́dọ̀ ká èso ẹ̀ mú ń bẹ̀ dáadáa. orúkọ tèmi ni Ọmọ́tọ̀ṣọ́ Raphael láti iléeṣẹ́ Health Concern Global Consult. pẹ̀lú àkànṣe ètò ìkíni tí ẹ mú wá fáwọn ọmọ Nàìjíríà. ẹ ṣe olóòtú lákọ̀ọ́kọ́ mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa ní ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá ayé ọ̀sán lẹ́wà ní òwúrọ̀ ní tàbí àṣálẹ́ lọ́wọ́ báyìí mo dẹ̀ ń kí gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí mo ní ká kí gómìnà wa náà fún ti òkú ìyá àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ àrígbogbo ẹ̀ bó ṣe dí Ọlọ́run jẹ́ kọ́mọ rẹ̀ kó gbẹ̀yìn àwa náà lórúkọ Jésù. iléeṣẹ́ Health Concern Global Consult òdú ni wá àìṣe àìmọ̀ fún olóko ṣùgbọ́n màá ṣàlàyé nǹkan tí iléeṣẹ́ wa kó dá lé lórí. oríṣi nǹkan mẹ́rin ní iléeṣẹ́ Health Concern Global Consult ló dá lé lórí gẹ́gẹ́ bí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe máa ń sọ pé orígun mẹ́rin náà ní ilé ayé ní. níbo ni ẹ jẹ́ bẹ́ẹ̀ látòrí àkọ́kọ́ kí ni igun àkọ́kọ́. igun àkọ́kọ́ gẹ́gẹ́ láti inú orúkọ wa health we create health awareness for people that is bí àwọn yẹn ṣe máa ní ìlera tó péye ohun àkọ́kọ́ nìyẹn. ohun ẹlẹ́ẹ̀kejì ohun lòyìnbó ń pè ní empowerment tí Yorùbá túmọ̀ sí ìrónilágbára fún àwọn èèyàn bí ènìyàn ṣe lè dá dúró tí èèyàn náà di oníṣẹ́ ara ẹni tí ò ní di pé a wojú ẹbí tàbí ará tàbí ọ̀rẹ́ kí wá ní kẹta tó tó di pé a mọ̀wọ́ lọ sẹ́nu. ohun ẹlẹ́ẹ̀kẹta ni travelling assistance. àwọn kan wá máa ń béèrè pé ṣé travelling agent tún ní Health Concern ni no àìṣe travelling agent ṣùgbọ́n àwọn òyìnbó tó jẹ́ pé àwa represent tá a fi ẹ̀yìn tì ọ̀dàbí tá a jẹ́ aṣojú iléeṣẹ́ wọn táwọn wà nílùú òyìnbó táwa dẹ̀ ń operate ní Nàìjíríà ń bí so nígbà tí àwọn tó bá darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí àwọn àǹfààní kan wà tó máa ń jẹ àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n máa ń fi ràn yàn lọ́wọ́ tó yẹ pé ni tó bá fẹ́ rìnrìn àjò lọ sílùú òyìnbó tá a dẹ̀ ti ṣe fún àìmọye èèyàn. ká tó lọ síbẹ̀ ẹlẹ́kẹta ni ẹlẹ́kẹrin òun la pè ní non-profit sharing and profit sharing program ìyẹn ló wà ń lọ lọ́wọ́ non-profit sharing and profit sharing program ìyẹn ló túmọ̀ sí pé tẹ́ ẹ bá darapọ̀ mọ́ programu yìí tá a gbé kalẹ̀ London ilé àpè ní hybrid investment opportunity. oríṣi èèyàn méjì ló lè darapọ̀ mọ́ hybrid investment opportunity irúfẹ́ àwọn èèyàn àkọ́kọ́. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣe mọ̀ pé a ti ka nǹkan mẹ́rin báyìí. bẹ́ẹ̀ni. ẹ já bẹ̀rẹ̀ látòrí àkọ́kọ́ níbi tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ ń pẹ̀lẹ̀ pẹ̀pẹ̀ gangan. mo ń wo àkókò ní oríṣi nípa títọ̀rọ̀ oní ìlera dé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlera ṣe pàtàkì òyìnbó sọ pé health is wealth tí ò bá sí ìlera ọrọ̀ téèyàn bá ní gan orí ìlera yẹn náà ni yóò ṣe kíni yóò ná lé lórí. àwa jẹ́ iléeṣẹ́ tí a ti wà pẹ̀lú iléeṣẹ́ òyìnbó yìí láti ọdún 13
iléeṣẹ́ tó wà ní òyìnbó táwa darapọ̀ mọ́ ẹ̀ àwọn tí ń operate ń sìn wọ́n ti wà ó ti ń súnmọ́ bíi 100 ọdún ó dé díẹ̀ bẹ́ẹ̀ ni iléeṣẹ́ tiwa dẹ̀ ti wà pẹ̀lú wọn láti bíi 13 years tó jẹ́ pé a darapọ̀ mọ́ wọn ohun tí a dẹ̀ ń ṣe náà ni pé à ń pe kíní kan ní food supplement àwọn oògùn àjẹsára tí wọ́n fi ewébẹ̀ àti èso tí wọ́n fi ṣe tó jẹ́ pé ó ń ṣọmọ aráyé lóore a dẹ̀ tún máa ń make sure pé bó ni àwọn èèyàn ṣe máa ní ìlera tó péye ní ọ̀nà kan tàbí òmíràn gbogbo nígbà tá a bá ṣe àyẹ̀wò fún àwọn tó bá wá sí iléeṣẹ́ wa a máa ń prescribe a máa ń fún wọn ní àwọn oògùn tí wọ́n máa lò tó dẹ̀ jẹ́ food supplement yìí nípa ẹ̀ náà àwọn míì máa ń darapọ̀ mọ́ wa tó jẹ́ pé business wọ́n á tún di business àwọn náà máa ta oògùn yìí àwọn tó bá ráàyè àwọn tí ò bá ráàyè wọ́n lè darapọ̀ tó jẹ́ pé àwọn kan ran owó tí wọ́n níṣẹ́ ní under health nìyẹn ní under empowerment a máa ń ṣe kíní tá ń pè ní kíní ẹ̀mí túmọ̀ empowerment òní ìrónilágbára ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí ná ẹ bá ń ṣe àlàyé nípa àwọn ènìyàn tí bí wọn ó ṣe di ènìyàn pẹ̀lú Health Concern Global Consult àti ẹ sọ̀rọ̀ nípa ìdá 20 ìdá àti ìdá 10 ẹ já sọ̀rọ̀ láàrin dáadáa mo fẹ́ káwọn èèyàn gbọ́ àárín. ẹ ṣe olóòtú mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa nílẹ̀ kan sí pé wọ́n kú oríire lọ́mọdé lágbà lóbìnrin àti ní ọkùnrin iléeṣẹ́ Health Concern ẹ ti ń gbọ́ wa ó tójọ́ mẹ́ta náà oríṣi èèyàn méjì ni mo ló lè darapọ̀ bíbẹ̀ náà ni mo ń bá ọ̀rọ̀ lọ oríṣi ẹni àkọ́kọ́ tó lè darapọ̀ làwọn tí wọ́n rí ààyè tó jẹ́ pé gbogbo tó bá ti darapọ̀ mọ́ iléeṣẹ́ wa pẹ̀lú owó péréte gbogbo oògùn tá a pè ní food supplement yìí tá a bá ti kó lé wọn lọ́wọ́ àwọn ni wọ́n á lọ máa tà á fúnra wọn gbogbo percentage gbogbo gain tán bá ti rí àwọn ni wọ́n ní nǹkan wọn tó jẹ́ ìdá 20 àwọn ni wọ́n ní kò sẹ́ni tó ń bá wọn pín torí àwọn ni wọ́n ṣe wàhálà ìwọ̀n náà tà á oríṣi àwọn kejì náà wọn tí wọ́n ráàyè bóyá nítorí iṣẹ́ wọn bí irú ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá mi tó ń bá mi sọ̀rọ̀ bóyá bí irú iṣẹ́ wọn tí òyìnbó sọ pé maybe due to the nature of your job ẹlòmíà ti sọ pé òun ò mọ̀rọ̀ sọ pé ẹnu òun ò dùn òun wà eloquent ẹlòmíà sọ pé ojú máa ń ti òun ẹlòmíà ní òun ò lè máa wáyàn káàkiri sórí ikúfẹ́ àwọn kejì nìyẹn tìyín kàn ní kẹ́ ẹ rán owó níṣẹ́ tẹ́ bá ti darapọ̀ pẹ̀lú owó péréte pẹ̀lú bísínẹ́sì yìí ẹ̀yin ẹ̀ kàn lọ sùn ọ̀ kẹ́ẹ̀kan máa jókòó kẹ́ẹ̀kan máa ka nínú kẹ́ẹ̀ máa gbọ́ news ni kówó kàn máa wọlé sí inú àsùnwọ̀n ní oṣooṣù ni ìyàtọ̀ tó wà ń bẹ̀ sí ti tàwọn irúfẹ́ àwọn ẹni àkọ́kọ́ ni wípé géènì tẹ̀yìn máa rí náà táwọn yẹn rí tó jẹ́ 20%. lẹ́yìn àti iléeṣẹ́ bá wọn ṣiṣẹ́ láti ta yẹn táwọn ò sí wàhálà. gbogbo wàhálà yẹn làwa ti rù sí jìká. we've put in place all marketing strategies. ní iléeṣẹ́ Health Concern làwa ti yanjú so àwọn ò bá wọn tà á 10% láwà fún wọn àwa náà ó gba 10% instead of 20% ẹni àkọ́kọ́ máa rí bẹ́ẹ̀ ni so ṣùgbọ́n láàrin ọdún kan iye tó máa gorí èyí owó tán bá fi darapọ̀ mọ́ iléeṣẹ́ wa òun náà ní ìdá 100 which means another 100% láàrin ọdún kan àwọn náà wá máa ṣàlàyé bó bá ṣe wù wọ́n bóyá oṣooṣù náà fẹ́ máa gbà bóyá oṣù méjì bóyá oṣù mẹ́ta bóyá ẹ̀ẹ̀méjì lọ́dún bóyá ẹ̀ẹ̀kan lọ́dún ṣùgbọ́n iye from the list téèyàn lè fi darapọ̀ tá a mọ̀ sí iye tó kéré jù tó jẹ́ 100,000 naira ẹni tó bá darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Health Concern Global Consult pẹ̀lú 100,000 naira láàrin ọdún kan 100,000 máa gorí ẹ̀ tó bá jóṣoṣù lẹ́fẹ̀ẹ́ máa gbà ẹ máa gba 10,000 ìdá mẹ́wàá yẹn ẹ máa gbà ní oṣù mẹ́wàá àkọ́kọ́ 10% which is 10,000 ẹ máa gbà ní oṣù mẹ́wàá àkọ́kọ́ tó bá wá di oṣù kejìlá àwa máa dá initial capital tẹ́ ẹ fi darapọ̀ gangan which is that particular 100,000 ní odidi a máa gbélé yín lọ́wọ́ a tún ní business tá a tún ti ń bá yín build ní orúkọ yín ara àwọn nǹkan tí iléeṣẹ́ Health Concern fi yàtọ̀ sáwọn iléeṣẹ́ tó kù. ẹ jẹ́ ń dókè lọ́nà ibi tẹ́ ẹ pọ́ọ̀sì déhùn ẹ bá ń pọ́ọ̀sì ẹ̀ bẹ́ẹ̀ tá a bá wá padà dé káwa máa fọ́ntà rẹ̀. Health Concern Global Consult àṣírí ọ̀rọ̀ fáwọn tí ò sùn tí wọn ò sì tún fìlera wọn ṣeré ọ̀kan òjọ̀kan food supplement tí ń ṣàtọ́kùn ìlera tó péye gan ló wá ń ṣílẹ̀kùn ọ̀rọ̀ fáwọn tó tètè já sí i ní Health Concern Global Consult láṣẹ ní owó àfọwọ́pẹ́ náà owó lábẹ́ ètò ìlera dọ̀rọ̀ kó o sì máa rí ìdá 20% lórí owó tó o bá fi darapọ̀ mọ́ wọn tó o sì tún ráàyè láti máa tà fún gbogbo ẹni tó bá nílò rẹ̀ tàbí kó o máa gba ìdá mẹ́wàá 10% owó rẹ̀ lóṣooṣù tó o bá ti ráàyè ni o kò wá dìgbà tó o bá ń wẹ́ni kúra kó o tó bẹ̀rẹ̀ sí ní jèrè iyekíye tó o bá ní ni kó o fi pé náà owó nílé iṣẹ́ Health Concern Global Consult ẹ̀bùn ọdún ti wá wà nílẹ̀ ní bìbà bí ìrẹsì òróró adìẹ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ntẹ́nu jẹ pẹ̀lú ọ̀kan òjọ̀kan food supplement fún gbogbo ẹni tó bá darapọ̀ mọ́ wa lásìkò ọdún yìí ẹ tètè fi ọwọ́ méjèèjì gbá àǹfààní yìí mú ẹ kàn sí Health Concern Global Consult lónìí lẹ́bàá ilé epo MRS Academy Iwo Road Ìbàdàn tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 090-5000-4816 090-5000-4816 sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ Health Concern Global Consult. ẹ káàbọ̀ padà àlejò mi
ní ibi tí mo ní kẹ́ pọ́s délẹ̀ kan ká tó lọ sí abala ojú ọjà mo fẹ́ kẹ́ bá ń bẹ̀rẹ̀ láti ibi ibẹ̀ kó lè bá yí àwọn yẹn dáadáa ṣe mọ̀ pé orí àkọ́kọ́ la wà yìí bẹ́ẹ̀ni bá a bá parí ẹ̀ lónìí a tún mú ní ìgbà mi á jẹ́ kó yí àwọn èèyàn ṣùgbọ́n àwọn èèyàn wa gbọ́dọ̀ ní àlàyé kí wọ́n gbọ́dọ̀ gbọ́ kíkún àlàyé nípa rẹ̀ ní ló jẹ́ kí Health Concern Global Consult kó gbé abala yìí kalẹ̀ pé a gbọ́dọ̀ mọ̀ wá sí orí ètò kí àwọn èèyàn máa mọ̀ kì í ṣe pé bá kí fọ́nrán nìkan kọ́ lọ bẹ́ẹ̀ ni ẹ bá ń tẹ̀síwájú ní abala bẹ́ẹ̀. ẹ ṣe olóòtú níbi tí mo bá dé nígbà tí àwọn èèyàn bá darapọ̀ mọ́ wa táwa bá ti bá wọn ta gbogbo nǹkan yìí àwa máa ta láwọn food supplement bẹ́ẹ̀ ni ara ìyàtọ̀ tó wà ń bẹ̀ sí àwọn tó kó lọ ní pé ẹlòmíà ní pé òun ò rí gbogbo ẹ̀ tà tán ṣùgbọ́n ti yín ẹ rán owó níṣẹ́ ìyẹn àwọn alábala kejì tó pé ẹ̀yin kan rán owó níṣẹ́ ẹ má wọ́ọ̀rì àwọ̀ ò ta àwọn kan sì fẹ́ gbé gbogbo 20% yẹn pé àwọn lọ ta fúnra wọn bẹ́ẹ̀ ni tán bá ta owó wọn sì tún wà ń bẹ o owó wọn bẹ́ẹ̀ ni eléyìí tó túmọ̀ sí pé tí àwa bá ti ń bá yín ta tẹ́ntẹ́n kò sí nǹkan tó ń jẹ́ pé àwa sọ pé kò tà kò kàn yín mọ́ ẹ̀yin ó ṣàmọ̀ gba 10% nínú àkáǹtì tẹ́ fi sínú fọ́ọ̀mù bẹ́ẹ̀ ni nínú àkáǹtì tẹ́ ti fílì fọ́ọ̀mù legal document fọ́ọ̀mù gbogbo ẹ̀ tá máa kó lé yín lọ́wọ́ àti receipt nínú àkáǹtì yẹn owó yẹn á dẹ̀ máa wọlé ní déètì tá fún yín déètì yẹn ò lè yẹ̀ ó tún lè dín ni bẹ́ẹ̀ ni kò lè yẹ̀ ó lè dín ni so bóyá owó yẹn tó bá yẹn wọlé ní oṣù mẹ́wàá àkọ́kọ́ tá fún yín 10% yẹn tó bá wá di oṣù kejìlá owó tẹ́ ẹ fi darapọ̀ gangan 100% 100,000 tó jẹ́ initial capital yẹn á tún wá gbélé yín lọ́wọ́. ẹ̀dọ́ mi ò tí ì gbọ́ yín dáadáa o ní ìsìn mo fi 100,000 ẹ fi darapọ̀ mọ́ iléeṣẹ́ Health Concern mo wá gba owó yẹn fún 10,000 yẹn ẹ máa gba 10,000 fún odidi oṣù mẹ́wàá that is an 100,000 tó bá wá di oṣù kejìlá tó kíní yẹn pé ọdún kan gẹ́gẹ́ á tún wá gbé 100,000 tẹ́ ṣe fi darapọ̀ gangan léyìí tó túmọ̀ sí pé ẹni bá gbé 100,000 lẹ̀ ní oṣù yìí báyìí tó bá fi máa di next year nírú time yìí owó wọn á ti di 200,000. ẹ jẹ́ wọ́n á béèrè ìbéèrè kankan lọ́wọ́ yín ẹni iléeṣẹ́ yìí ti wà. Health Concern ti wà láti 13 years ago. láti 13 years ago bẹ́ẹ̀ ni sà. ok ǹjẹ́ ẹ ní àwọn adójútòfò kan tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn oníbàárà yín àti iléeṣẹ́. mo ti mọ̀rọ̀ bọ̀ ni ẹ̀yin Yorùbá sọ pé amẹ́yẹ bọ̀ lápò bóyá dúdú ni àbí funfun ara àwọn nǹkan tí iléeṣẹ́ wa fi yàtọ̀ táwọn èèyàn fi ní bò la ṣe ń ṣe àti bẹ̀rẹ̀ kínní náà ti tó bí oṣù bíi mélòó táwọn èèyàn dẹ̀ ń gbowó wọn nínú radio station tó dáa bíi 5 sí 6 tá ń lò káàkiri irú ẹ̀ náà ni Pensioners FM tá a wà yìí náà wà èèyàn mélòó kò sẹ́ni tó mórúkọ wa wá rí pé àwọn ọmọ sanwó lóṣù yìí wọn sì wá sí ṣé bí ọ́fíìsì wa ní ìwòrò pé àwọn kínní ò mọ̀ sanwó ara nǹkan tí wàá fi yàtọ̀ ni pé insurance company méjì àyè tí ó gbà mí ni bẹ́ẹ̀ ni nítorí mo mọ̀ àyè tí ó gbà mí ni bá dárúkọ insurance company méjèèjì kẹ́ lọ ṣe findings ṣùgbọ́n tẹ́ ẹ bá pè wá lẹ́yìn ètò àwa lè sọ fún yín kẹ́ lọ ṣe findings yẹn dáadáa torí ẹni tó máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́rùn insurance company méjì ìyẹn tí Yorùbá ń pè ní adójútòfò iléeṣẹ́ adójútòfò méjì ni a fi ẹ̀yìn tì pẹ̀lú programu yìí a insure programu yẹn gangan. Number 2 okòwò yẹn gangan business yìí gangan a insure ẹ̀ a dẹ̀ insure lè ṣe gangan léyìí tó túmọ̀ sí pé kò sí nǹkan tó ń jẹ́ pé owó yín fi pọ̀ lùpì bí ìgbà òyìnbó bá fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ àwọn kan wá níbo lẹ́yìn ṣe máa ń ṣe tẹ́ ẹ̀dẹ̀ ń rówó san àwọn kan mọ̀ ń lanà wọ́n ní àwọn kan lanà wọ́n ti gbówó àwọn lọ mo ní àwọn lanà ni ṣùgbọ́n àwa wá láti wá lànà fún yín ni àwọn kan sọ pé bóò ni pé àwọn ti kówó síbi kan tí ò ṣe kinní tí ò ṣe wọ́n gbà wọn àwọn ò gbà yín o àwa wá bí láti wá gbà yín ni. ẹ já wa lọ báyìí kí ni tẹ ní fún àwọn àgbà àwọn bí àwọn ká sọ pé àwọn àgbà àtàwọn tó ti fẹ̀yìn tì àtàwọn tó tún fẹ́ wò pé ọmọ ti kọdún méjì báyìí tá a máa tún fẹ̀yìn tì báyìí kí ni iléeṣẹ́ yín kí ni ẹ mọ̀ pé àgbà ló dé níbi tá a wà yìí kí ni tí iléeṣẹ́ yín ní fún àwọn tó ti rìtáyà àti àwọn tí wọ́n ṣe kí ni wọ́n tún súnmọ́ láti. ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan-an nìyẹn mo kí gbogbo àwọn bàbá wa màmá wa tó ń gbọ́ wa nínú ilé àwọn retirees pensioners and about to retire. tí wọ́n bá sọ pé èèyàn retire sà ó túmọ̀ sí pé iṣẹ́ tí èèyàn ti fi bóyá 30, 35 or 40 years ṣe ó tó àsìkò fún irú ẹni bẹ́ẹ̀ láti jókòó kí owó kó wá máa ṣiṣẹ́ fún tàbí kí iṣẹ́ tí èèyàn ti ṣe kéèyàn wá bẹ̀rẹ̀ sí máa jẹ́ kó sì máa jókòó agbára tí èèyàn ti fi ṣiṣẹ́ yẹn ó yẹ kó wá túṣẹ̀ máa gbádùn ẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó ṣe ni láàánú mo máa ń sọ eléyìí ní gbogbo ibi tí n bá ti lọ grant interview pé ó ṣe wá láàánú ó ṣe ni láàánú pé lórílẹ̀‐èdè Nàìjíríà tiwa ò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ torí 60 to 70% of our retirees àwọn tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ bóyá lẹ́nu iṣẹ́ ìjọba tàbí iṣẹ́ kan ni ó jẹ́ pé lẹ́yìn tán bá retire tán wọ́n tún máa lọ pick one job or the other wọ́n á lọ wáṣẹ́ kan tàbí ìmíì láti tún lọ ṣe bóyá bíi gardener security tí ò yẹ kó rí bẹ́ẹ̀
léyìí tó túmọ̀ sí pé kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n fẹ̀yìntì wọ́n kúrò lẹ́nu iṣẹ́ wọ́n tún bọ́ sẹ́nu iṣẹ́ ṣùgbọ́n la ṣe wá wò pé a fẹ́ káwọn náà jẹ àǹfààní lórí ètò tí iléeṣẹ́ Health Concern kankan ran owó wọn níṣẹ́ lásán ní báyìí mo ní bó ṣe ní mo kí wọn kú oríire lẹ́ẹ̀kan tí yín ní kẹ̀ẹ̀kan mú ìwọ̀nba owó péréte kẹ̀ẹ̀kan mú wá kódà àwọn èèyàn wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ wọ́n ń ṣe 1 million 2 million 5 million ṣùgbọ́n nínú owó tẹ́ bá darapọ̀ mọ́ wa láàrin ọdún kan yẹn 100% náà ló máa gorí ẹ̀ ṣùgbọ́n yàtọ̀ tí wọ́n fi wá fi yàtọ̀ sí ti àwọn tó kù àbí tó tún fi yàtọ̀ sí ti ilé ìta ti sọ ti tàwa ọlọ́dún bẹ́ẹ̀ ni wípé ẹ mọ̀ pé tábà ní èèyàn ti da èèyàn fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ó túmọ̀ sí pé ènìyàn ti ń lé ní 60 above súnmọ́ 70 àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn tó túmọ̀ sí àgọ́ ara yẹn ò lè fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ bíi ti ọ̀dọ́ mọ́ they are no longer in their youthful age so ṣùgbọ́n afẹ́kẹ́ gbádùn owó yín tẹ́ fi darapọ̀ pẹ̀lú wa ìdẹ́ ìtàn sọ báyìí ni pé àwọn ò ní ìdí láti àwọn ò ní ìdí kò sí kódà àwọn ọ̀dọ́ gan ṣèṣe máa sọ pé nítorí pé ẹ wá darapọ̀ mọ́ wa kẹ́tù lọ́ máa tògùn irọ́ ẹran owó níṣẹ́ gbogbo bá tún ṣe ń wọnú àsùnwọ̀n yín àwọn ò tún máa mójútó àgọ́ ara yín ẹ tún máa mójútó lágbára Ọlọ́run fún oṣù mẹ́fà àkọ́kọ́. ẹ jẹ́ ń dókè lọ́nà ẹ jẹ́ ń dókè lọ́nà. Health Concern Global Consult. àṣírí ọ̀rọ̀ fáwọn tí ò sùn tí wọn ò sì tún fìlera wọn ṣeré ọ̀kan òjọ̀kan food supplement tí ń ṣàtọ́kùn ìlera tó péye gan ló wá ń ṣílẹ̀kùn ọ̀rọ̀ fáwọn tó tètè já sí i ní Health Concern Global Consult láṣẹ ní owó àfọwọ́pẹ́ náà owó lábẹ́ ètò ìlera dọ̀rọ̀ kó o sì máa rí ìdá ogún 20% lórí owó tó o bá fi darapọ̀ mọ́ wọn tó o sì tún ráyè láti máa tà fún gbogbo ẹni tó bá nílò rẹ̀ tàbí kó o máa gba ìdá mẹ́wàá 10% owó rẹ̀ lóṣooṣù tó o bá ti ráyè ni o kò wá dìgbà tó o bá ń wẹ́ni kúra kó o tó bẹ̀rẹ̀ sí ní jèrè iyekíye tó o bá ní ni kó o fi pé náà owó nílé iṣẹ́ Health Concern Global Consult ẹ̀bùn ọdún ti wá wà nílẹ̀ ní bìbà bí ìrẹsì òróró adìẹ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ntẹ́nu jẹ pẹ̀lú ọ̀kan òjọ̀kan food supplement fún gbogbo ẹni tó bá darapọ̀ mọ́ wa lásìkò ọdún yìí ẹ tètè fi ọwọ́ méjèèjì gbá àǹfààní yìí mú ẹ kàn sí Health Concern Global Consult lónìí lẹ́bàá ilé epo MRS Academy Iwo Road Ìbàdàn tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 090-5000-4816 090-5000-4816 sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ Health Concern Global Consult. ẹ káàbọ̀ padà orí àti ètò tá a wà yìí náà la pè ní àkànṣe láti iléeṣẹ́ Health Concern Global Consult ní ibi tí wọ́n fẹ́ kí ọjọ́ ọ̀la èmi àti ẹ kí ó ṣe kíni kó dùn ún rí àgọ́ ara tèmi àti ẹ fi ṣiṣẹ́ lónìí kí ó lè bá a ṣe kíni kí ó lè bá a wúlò fún ọ̀rọ̀ bọ́dọ̀la ó lè jẹ́ pé ọwọ́ tó sẹ́ ẹ̀gúsí òun náà lọ́jẹ́ o bó ṣe yẹ kó rí náà nù nítorí pé àgọ́ ara tó ṣiṣẹ́ òun náà ló gbọ́dọ̀ náwó rẹ̀ má wàá di pé owó téèyàn wá ṣiṣẹ́ látàárọ̀ ọjọ́ rẹ̀ láì mójútó àgọ́ ara ọwọ́ àti ṣe kínní ọwọ́ àti ń lọ kówó nílé àwọn oògùn kan lórí ṣùgbọ́n iléeṣẹ́ Health Concern Global Consult wà ń bẹ̀ fún ọ. ẹ bá ń tẹ̀síwájú ní abala abitẹ́ ìdílé kan. ẹ ṣe olóòtú orúkọ tá a pè program yẹn ni On Behalf Business Initiative wọ́n pe tá a pè acronym ẹ̀ àbí ká ní abbreviation ẹ̀ ní OBI àgbékalẹ̀ fún àwọn òbí wa náà ní On Behalf léyìí tó túmọ̀ sí pé ní orúkọ wọn o à ń bá wọn ṣe business owó dẹ̀ ń wọlé láìsí ìdádúró àdẹ̀tún mójútó ìlera wọn tí wọ́n bá ti darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Health Concern Global Consult ẹ lè mú 1 million ẹ lè mú 2 million but the list is 100,000. ní a lè fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni láàrin ọdún kan another 100,000 ló máa gorí list tí mo sọ yẹn léyìí tó kéré jù yẹn ẹ máa gba 10,000 fún oṣù mẹ́wàá àkọ́kọ́ tó bá di oṣù kejìlá a máa gbé 100,000 tẹ́ gbélẹ̀ padà lẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n láàrin oṣù mẹ́fà àkọ́kọ́ tẹ́ bá darapọ̀ yẹn àwọn ò máa ṣe àyẹ̀wò ọ̀fẹ́ a ní àwọn tá ń pè ní specialist àwọn tó jẹ́ pé ẹlẹ́kọ̀ọ́ àwa náà jẹ́ àwa náà àfojúrí àwọn nígbà tí wá sọ́fíìsì wa àwọn pẹ̀lú gbogbo àwọn machines oríṣiríṣi tí ó jẹ́ pé yóò mọ ṣiṣẹ́ yóò mọ wo ibi tó kù díẹ̀ sí ní àgọ́ ara mo ń sọ pé kò sí ẹni tí ò ní àìlera kan tàbí òmíràn ẹ jẹ́ béèrè kan ní abala tẹ́ẹ̀dẹ́hùn ẹni tí ọba wò pé ó wá parí ọdún kan tó bá tún ní òun tún fẹ́ ránwó òun ṣe padà. à ń pè yẹn ní roll over ó lè roll ẹ̀ over padà tó bá tún fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n nítorí iléeṣẹ́ tiwa iléeṣẹ́ tó ń parọ́ a gbọ́dọ̀ kọ́ ṣàlàyé fún yín ọyẹ adójútòfò tá a ṣe ọdún kan ló kọ́ máa expire. bẹ́ẹ̀ ni so tó bá ti expire ọdún kan yẹn àwa náà rí níwọ̀n yẹn èyí náà wà bẹ̀rẹ̀ pẹ̀lú wa roll over yẹn. èyàn ọkọ lọ rí níwọ̀n adójútòfò tí iná kẹtù wá sọ pé kàn tó wá subscribe síbẹ̀ padà. roll over again bẹ́ẹ̀ ni adójútòfò méjì la ṣe so tẹ bá ti ń darapọ̀ pẹ̀lú wa tẹ gba 10,000 yẹn fún oṣù mẹ́wàá àkọ́kọ́ ní oṣù kejìlá dá 100,000 padà ìyàtọ̀ títí yín fi yà títà àwọn òbí yẹn títà àwọn bàbá màmá wa yẹn retiree pensioners and about to retire tó fi yàtọ̀ ni wípé oṣù mẹ́fà àkọ́kọ́ tán fi darapọ̀ yẹn a máa ṣe àyẹ̀wò ọ̀fẹ́
àyẹ̀wò ìlera ọ̀fẹ́ fún wọn ní oṣooṣù fún oṣù 6 bàbá dẹ̀ ṣe ń ṣe ibi tó kù sí ní àgọ́ ara wọn àwa náà la tún máa bí abọ́dún yà tún máa fún yín ní oògùn tẹ́ máa lò fún odidi oṣù 6 yìí náà lẹ́yìn tó tún mọ̀ pé nígbà tẹ́ bá darapọ̀ pẹ̀lú wa owó yín nínú ìlera ẹ̀yin lẹ fowó yín darapọ̀ yín náà lẹ́tùn ná owó yín bẹ́ẹ̀ ni ẹlòmíì ò ní bá yín ná á make sure pé ẹ̀ tí yín ó sáǹdì. ó dúró ń bẹ̀ dáadáa. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n tún wá sọ fẹlẹ́ sọ fún gbogbo àwọn tí ó ń gbọ́ wa báyìí pé special package ń lọ lọ́wọ́ fún Christmas and New Year ó ń lọ lọ́wọ́ nílé iṣẹ́ wa bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ pẹ̀lú wa ráìsì wà tí ẹ máa gbà òróró wà ń bẹ tọ́kì wà ń bẹ tọ́kì yẹn kódà tó bá jẹ́ àwọn bàbá wa tó ń bọ̀ wá darapọ̀ ẹ yá mú géńdé tó lè bá yín gbé dání ni o. ok fáwọn nǹkan ọdún àbí. oh my god tọ́kì tó fẹ́ ga tó èèyàn ni. nọ́mbà wo ni ó jáde àti iléeṣẹ́ Health Concern address? Global Consult a ní ẹ̀ka káàkiri ní Sango Ọ̀tà lóṣogbo ní Ilé Ifẹ̀ ṣùgbọ́n headquarter wa wà ní ìlú Ìbàdàn ní Ìwó road we've been in that place for 13 years now tẹ́ bá ti dé Ìwó road ọ̀nà tó lọ sí mọ́nà tán láti Ìwó road ẹ máa rí Bishop Phillips Academy ilé epo kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹ rìn síwájú díẹ̀ ẹ máa rí ilé epo kejì wọ́n pè ní MRS filling station níbi ọjà Academy yẹn ẹ máa rí building tó wà lẹ́gbẹ̀ẹ́ MRS filling station yẹn upstairs ẹ ti rí bánà wa gàdàgbà àwa la wà ní gbogbo òkè ibẹ̀ ẹ rí Health Concern Global Consult ẹ jẹ́ kí n wá pe nọ́mbà tó já sí iléeṣẹ́ Health Concern Global Consult òun náà ni 090 5000 4816 nọ́mbà tó já sí iléeṣẹ́ Health Concern Global Consult 090 5000 4816. ẹ bá ń tún nọ́mbà ń pè dáadáa àti àdírẹ́sì nítorí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì. Ìwó road ní ìlú Ìbàdàn tẹ́ bá ti dé Ìwó road ọ̀nà tó lọ sí mọ́nà tán láti Ìwó road ẹ kọjá Bishop Phillips Academy díẹ̀ ẹ máa rí ilé epo àkọ́kọ́ ẹ máa rí ilé epo kejì wọ́n ń pè ilé epo yẹn ní MRS filling station building tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ rí Health Concern Global Consult lókè pátápátá lẹ́gbẹ̀ẹ́ MRS filling station ní ọjà Academy nílùú Ìbàdàn nọ́mbà tó já sí iléeṣẹ́ wa ní 090 5000 4816 090 5 òdo mẹ́ta 48 16. ẹ máa ń tó ṣẹlẹ̀ báyìí ẹ̀yin gangan ni mo fẹ́ kọjú ìbéèrè yìí sí. mo ń gbọ́ yín olóòtú. tèmi àti yín bá jọ ń sọ̀rọ̀ kó tó di pa àjọ wọ studio ó ti ń lọ bí ẹ̀mẹ́ta tí bá sọ pé àti nǹkan kan bá wá ṣẹlẹ̀ lọ́la ẹ máa fọwọ́ gbáyà pé láyé ipe torí kíní ti wà fún ọdún kíní àmì ìdánilójú tó dánilójú tó bẹ́ẹ̀ gan tẹ́ fi máa fọwọ́ gbáyà báwọn. ṣe rí nǹkan tí ọkàn tá Ọlọ́run la fẹ̀yìntì àkọ́kọ́ ohun ẹlẹ́ẹ̀kejì ni pé òyìnbó ń pe kíní kan ní feasibility studies téèyàn bá fẹ́ ṣe nǹkan ó ti kọ́kọ́ wo kíní ìṣó lè wọ́ọ̀kì Bíbélì gan sọ ẹ má bínú ó ní pé téèyàn bá fẹ́ kọ́lé ó kọ́kọ́ wò pé ṣé kíní ìṣó lè parí ẹ̀ ọmọ àlọ́ kọ́lé náà rà bẹ́ẹ̀ ni oríṣi nǹkan mẹ́rin ni òkòwò téèyàn lè ṣe láyé tó jẹ́ pé kì í kùtà okòwò àkọ́kọ́ òun ni telecommunication ọ̀kẹ́ pé communication eléyìí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí number 1 nìyẹn ẹlẹ́ẹ̀kejì food oúnjẹ jíjẹ ẹlẹ́ẹ̀kẹta òun ni transportation tá a mọ̀ sí ìrìnkèrindò ẹlẹ́ẹ̀kẹrin òun ni health kò sí bó ṣe lè ṣe tó láyé anything tó bá ti ní ṣe pẹ̀lú ìlera kì í kùtà so ohun táwa ń fi business táwa ń ṣe business làwa ń ṣe àwọn tó darapọ̀ gan wọ́n lè wá kán sọ pé ó dá o àwọn ò ṣe mọ́ o àwọn fẹ́ gba business àwọn a kò product yẹn lè yín lọ́wọ́ bẹ́ẹ̀ ni product làwa ń ra business là ń ṣe ó yàtọ̀ sí online investment tó yẹ pé ẹ mọ̀ rówó yín lórí afẹ́fẹ́ lẹ́ẹ̀tì mọ̀ rí ẹ̀ ní rínú báǹkì so ó yàtọ̀ síra wọn. ẹ jẹ́ kí àwọn èèyàn tó wà nílé náà dá sí ètò pẹ̀lú ohun tó lọ nọ́mbà tí ẹ láǹfààní láti pè sínú okulu tá a wà ní ìkànnì pensioner náà ni 090 81 11 1067 090 81 11 1067 nọ́mbà tí ó jáde sí ibi. Health Concern Global Consult. àṣírí ọ̀rọ̀ fáwọn tí ò sùn tí wọn ò sì tún fìlera wọn ṣeré ọ̀kan òjọ̀kan food supplement tí ń ṣàtọ́kùn ìlera tó péye gan ló wá ń ṣílẹ̀kùn ọ̀rọ̀ fáwọn tó tètè já sí i ní Health Concern Global Consult láṣẹ ní o wá fowó pé ní owó lábẹ́ ètò ìlera dọ̀rọ̀ kó o sì máa rí ìdá ogún 20% lórí owó tó o bá fi darapọ̀ mọ́ wọn tó o sì tún ráyè láti máa tà fún gbogbo ẹni tó bá nílò rẹ̀ tàbí kó o máa gba ìdá mẹ́wàá 10% owó rẹ̀ lóṣooṣù tó o bá ti ráyè ni o wá dìgbà tó o bá ń wẹ́ni kúra kó o tó bẹ̀rẹ̀ sí ní jèrè iyekíye tó o bá ní ni kó o fi pé ní owó nílé iṣẹ́ Health Concern Global Consult ẹ̀bùn ọdún ti wá wà nílẹ̀ ní bìbà bí ìrẹsì òróró adìẹ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ń tẹnu jẹ pẹ̀lú ọ̀kan òjọ̀kan food supplement fún gbogbo ẹni tó bá darapọ̀ mọ́ wa lásìkò ọdún yìí ẹ tètè fi ọwọ́ méjèèjì gbá àǹfààní yìí mú ẹ kàn sí Health Concern Global Consult lónìí lẹ́bàá ilé epo MRS Academy Ìwó Road Ìbàdàn tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 090-5000-4816 090-5000-4816 sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ Health Concern Global Consult. ẹ̀lú ẹ ti wà lójú òpó ẹ̀lú ẹ kúrọ̀lẹ́ o
hello kíní ọ̀hún rí bété nọ́mbà tó wọ bí 080 80 10 1067 080 80 10 1067 ẹlò ẹ ti wà lójú òpó ẹlò ẹ kú rọ̀lẹ́ ẹ kú rọ̀lẹ́ máa o. ṣé obìnrin lè ṣe sà. bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ò lè ṣe ẹ bá dáhùn. anybody ló lè ṣe àti obìnrin àti ọkùnrin náà ni àtàrúgbó àtàgbàlagbà àwọn ọmọ ń ṣe fún òbí wọn láti ìlú òyìnbó gan so kò sí ẹni tí ò lè ṣe. ẹ jẹ́ lè léyìn lè ti bẹ̀rẹ̀ sà. iye tó kéré jù ní 100,000 téèyàn lè fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni 100,000 míì ló dẹ̀ máa gorí ẹ̀ láàrin ọdún kan lágbára Ọlọ́run. ẹ ṣe mọ ẹ káàbọ̀. ní abala bíi tí ẹ ń lọ ká máa gba ìpè mọ́ ara wọn ẹ ń sọ nǹkan kan lọ nípa àwọn òbí tó fi yàtọ̀ sí ẹ ló ẹ ti wà lójú òpó kíni ọ̀hún rebete ẹ ń sọ nípa program tẹ ní fún òbí kí ni ìyàtọ̀ tó fi wà láàrin ẹ ti sọ pé ok mo fẹ́ kẹ́ ẹ sọ ìyàtọ̀ tó wà láàrin ti òbí àti. mo sọ ẹ mọ̀ pé ìlera ọ̀dọ́ títí wọ age of bóyá kí n sọ pé 55 ó yàtọ̀ sí ìgbà téèyàn bá ti ń gun step téèyàn ti ń wọ 60 lọ sókè tẹ bá dẹ̀ wo àwọn tán bá lè yàn rìtáyà. ẹlú ẹ ti wà lójú òpó kíní ọ̀hún rebete. tán bá dẹ̀ sọ pé èèyàn rìtáyà ẹ ti mọ̀ pé ẹni yẹn ti lé ní 60 sókè ni so ìlera yẹn dẹ̀ ti yàtọ̀ sí ẹni tó jẹ́ ọ̀dọ́ so lóye tó túmọ̀ sí pé nígbà tá a bá wá ní kéèyàn tó wá darapọ̀ mọ́ wa tó jẹ́ retiree pensioners àbí ẹni tó ti ń súnmọ́ àti rìtáyà tó ṣàjẹ́ pé ó ti dàgbà díẹ̀ tó bá wá fowó darapọ̀ mọ́ wa iléeṣẹ́ tiwa tún máa make sure pé ẹ̀yin náà ni ẹ máa ná owó yín tẹ́ fi darapọ̀ àti èrè rírí ẹ̀ la ṣe mójútó ìlera tiwọn ló ti jẹ́ pé oṣù mẹ́fà àkọ́kọ́ tán bá darapọ̀. ẹlú ẹ kúrọ̀ lẹ́ kíní ọ̀hún rebete ìpè ń kọ́ lura wọn nọ́mbà tó wọ́ bíi 080 80 10 1067 080 80 10 1067 tàbí 090 81 11 1067 ní nọ́mbà tó wọ ìkànnì Pensioners FM 106.7 ẹ bá ń tẹ̀síwájú ní abala bíi tí ẹ ti. láṣẹ rò pé irú ẹni bẹ́ẹ̀ àwọn náà ló yẹ kí wọ́n gbádùn owó wọn bówó ṣe ń wọlé sínú àsùnwọ̀n yín láti máa mójútó ìlera yín fún oṣù mẹ́fà àkọ́kọ́ a máa ṣe ìlera ọ̀fẹ́ fún yín a sì tún máa fún yín ní oògùn. ọyẹ bá ń pe nọ́mbà yín ní ẹ̀ka àti àdírẹ́sì tí wọ́n gbà dé health concern global concern. àdírẹ́sì iléeṣẹ́ health concern ní tẹ́ bá ti dé Ìwó road ọ̀nà tó lọ sí mọ́nà tán láti Ìwó road ẹ máa kọjá Bishop Phillips Academy ilé epo àkọ́kọ́ ilé epo kejì wọ́n ń pè ní MRS filling station building wa ló fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú MRS filling station ẹ ti rí wa lókè gàgàrà 13 years láti wà ń bẹ̀. nọ́mbà tó já sí iléeṣẹ́ health concern global consult òun náà ni 090 5000 4816 lẹ́ẹ̀kan sí 090 5000 4816. ẹ ṣeun ẹ bá ń dá akọyin kó tó di pé ẹ máa lọ. Ọmọ́tọ́ṣọ́ Raphael lórúkọ tèmi ń jẹ́ ẹ ṣé. consult àṣírí ọ̀rọ̀ fáwọn tí ò sùn tí wọn ò sì tún fìlera wọn ṣeré ọ̀kan òjọ̀kan food supplement tí ń ṣàtọ́kùn ìlera tó péye gan ló wá ń ṣílẹ̀kùn ọ̀rọ̀ fáwọn tó tètè já sí i ní health concern global consult láṣẹ ní owó àfọwọ́pẹ́ náà owó lábẹ́ ètò ìlera dọ̀rọ̀ kó o sì máa rí ìdá ogún 20% lórí owó tó o bá fi darapọ̀ mọ́ wọn tó o sì tún ráyè láti máa tà fún gbogbo ẹni tó bá nílò rẹ̀ tàbí kó o máa gba ìdá mẹ́wàá 10% owó rẹ̀ lóṣooṣù tó o bá ti ráàyè ni o wá dìgbà tó o bá ń wẹ́ni kúra kó o tó bẹ̀rẹ̀ sí ní jèrè iyekíye tó o bá ní ni kó o fi pé náà owó nílé iṣẹ́ health concern global consult ẹ̀bùn ọdún ti wá wà nílẹ̀ ní bìbà bí ìrẹsì òróró adìẹ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ń tẹnu jẹ pẹ̀lú ọ̀kan òjọ̀kan food supplement fún gbogbo ẹni tó bá darapọ̀ mọ́ wa lásìkò ọdún yìí ẹ tètè fi ọwọ́ méjèèjì gbá àǹfààní yìí mú ẹ kàn sí health concern global consult lónìí lẹ́bàá ilé epo MRS Academy Ìwó Road Ìbàdàn tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 090 5000 4816 090 5000 4816 sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ health concern global consult. bẹ́ẹ̀ báwo ẹ rí i pé ojú ọjọ́ aago ń sáré ni àfi bíi ká mọ̀ kó ń bẹ̀ mọ́ dìgbà míì tèmi àti tààtúnláyọ̀ àti ìdùnnú tá a fi pàdé ara wa fún àwọn àkànṣe ètò báyìí Àdìgún kìkì ọ̀rọ̀ ló kọ́ tèmi ẹ kú kalẹ̀.